Bá ń sọ̀rọ̀ gúfẹ̀ àwọn nǹkan kan ló máa ń fà tí èèyàn fi lè gúfẹ̀. Ara tó máa ń fà kí èèyàn gúfẹ̀ òun ni stress. When you stress yourself so much tó bá máa jẹun báyìí èèyàn lè máa gúfẹ̀. Tí èèyàn bá jẹun jù tó bá yó jù èèyàn lè gúfẹ̀. Nínú tó máa ń fà náà ni Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Interfacial is belching. Àwọn èèyàn ń béèrè pé ẹjọ́ kí lèèyàn lè lò fún àǹgúfẹ̀. Èèyàn máa gúfẹ̀ is a normal body system. Gẹ́gẹ́ bí èèyàn ṣe lè sneeze is a normal body system. And you know when kéèyàn bá sneeze tó bá pa consistent ó ti di nǹkan mìíràn àti very cold ni. So as téèyàn bá belch consistently ó ti di pé gas ti pọ̀ jù nínú ikùn yẹn òun ló jẹ́ kó high kó jẹ́ pé magnitude yẹn máa tún pọ̀ jù normal kéèyàn gúfẹ̀ lọ. So tá bá ń sọ̀rọ̀ gúfẹ̀ àwọn nǹkan kan ló máa ń fà tí èèyàn fi lè gúfẹ̀. Ara tó máa ń fà kéèyàn gúfẹ̀ òun ni stress. When you stress yourself so much tó bá máa jẹun báyìí èèyàn lè máa gúfẹ̀. Tí èèyàn bá jẹun jù tó bá yó jù èèyàn lè gúfẹ̀. Nínú tó máa ń fà náà ni hormonal imbalance. Tí hormonal system yẹn ò bá balance bóyá ẹni tó ní T3 T4 oríṣi system máa dàrú ikùn náà máa dàrú. Nínú tó máa ń fà náà ni digestive issues. Ìyẹn pé èèyàn ń jẹun kò digest ikùn èèyàn lé ìgbà míì ikùn ẹlòmíì tí ò lè ó máa di pé ó ń gúfẹ̀ all the time. Àwọn tó máa ń fà kéèyàn máa rush oúnjẹ jẹ kò dá kéèyàn máa rush oúnjẹ jẹ. Àwọn tí máa ń fà náà ni pé kéèyàn máa jẹ oúnjẹ tó ń produce gas. Nínú oúnjẹ tó ń produce gas ẹ̀ mọ̀ òun lẹ̀ wà máa jẹ wà wọ́n máa só káàkiri gbọ́n kí ni ó lè fà kéèyàn máa gúfẹ̀. Lára iná ni kéèyàn máa mu carbonated drink ó mu drink ohun tó bá ti gáàsì yẹn bá ti pọ̀ jù ó lè lead sí belching bẹ́ẹ̀ pé kò kí ń dúró bọ̀rọ̀ èèyàn kan máa gúfẹ̀ ó máa ń di àrùn. Wọ́n máa ní èèyàn gúfẹ̀ lẹ́ẹ̀kan méjì kò sí problem ẹ̀mẹ́ta ẹ̀márùn kò sí problem bó kọ́ máa ní èèyàn ń gúfẹ̀ fún odindi ọ̀sẹ̀ kan oṣù kan àwọn kan wà bẹ́ẹ̀ o gbogbo tí wọ́n fi ń ṣàyẹ̀yọ̀ làwọn kan sunkún lé lórí o lèèyàn fi láti máa dúpẹ́ fọlọ́. So tó wá rí bẹ́ẹ̀ kí ni solution? Rárá solution ni pé kéèyàn avoid oúnjẹ tó máa produce too much gas nínú ikùn yẹn. Ìyá kéèyàn máa jẹ spicy food kéèyàn máa jẹ ẹ̀wà ẹlòmíì ní ẹ̀wà àárọ̀ ọ̀sán alẹ́ wọ́n á jẹ́ bẹ́ẹ̀ fún bí ọdún kan tí kí nìyẹn náà bá yíwọ́ kò sí ní tí ó lè ṣẹlẹ̀. Ẹlẹ́kejì ni wípé oníṣẹ́ ọ̀nà sàlásàlá ó kọ́ wa bá ṣe mú mi ká máa gọ́ọ̀pù omi. Kéèyàn máa gọ́ọ̀pù omi kéèyàn gbé pẹ̀lú ọwọ́ ọ̀tún kó ṣe bísímìláì tó bá fẹ́ mú kó dẹ̀ máa gọ́ọ̀pù ẹ̀. Kò ń ṣe pé kéèyàn gbé omi àbí gbé drink gọ́ọ̀gọ́ọ̀gọ́ọ̀gọ́ọ̀gọ́. Irú ẹni bẹ́ẹ̀ ó fẹ́ ṣe ra ẹ̀ léṣe ni. Irú ẹni mi ò fẹ́ ṣe ó máa di gbóngbó léṣe èèyàn lè throw up. Tí wọ́n bá mú nǹkan tó ní gas tó kàn máa parí ẹ̀ nǹkan tó ń parí yẹn ọlọ́mọ ẹ̀ kò parí ìwọ náà lọ́jọ́ kan. So kí ni solution? Òun náà ni pé ká lọ get ginger. Èèyàn lè jẹ ginger tí tó bá lè jẹ raw ginger ká jẹ ó máa take care torí pé ginger ó pẹ̀lú nǹkan tó máa pẹ́ anti gas ni ó máa jẹ́ kí gas inú lọ. Although ó lè má wá ṣiṣẹ́ pé ó fẹ́ fi wọ ọ́sà o but lára ẹlòmíì ginger yẹn máa wọ ọ́sà but nínú metabolism body system ẹlòmíì metabolism ẹ̀ ò ní gbà kò ní wo gastric ulcer fún. Ṣùgbọ́n ginger òun ló máa ń jẹ́ kí gas kó wálé lára náà ni cinnamon. Ẹ bá mi get ewé àsùn òyìnbó kó kún ẹ̀kún ọwọ́ báyìí ká fi cinnamon àti ginger ká bọ́ ilẹ̀ ká bá sè dáadáa wọ́n mú omi ẹ̀ kéèyàn máa mú gbogbo gas tó deposit síkùn yẹn ó máa lọ lẹ́nu. Tó o bá ní time àti sè ewé àsùn òyìnbó yẹn kọ jẹ́ ṣùgbọ́n gbẹ̀mí tí kún ẹ bá lè yá ẹ̀ǹgbẹ́ o ewé àsùn òyìnbó yes mo sọ fún ẹ. If you like video, share, comment, put a like. Assalamu alaikum.